ẹni bá mọ ọmọbìnrin yìí ẹ sọ fún pé mi ò kí ń ṣàwọn onítíátà ẹgbẹ́ o, wòlíì lèmi o, wòlíì akọgun kì í ṣe wòlíì onítààyè o. ó bá wo ibi tí mo wà yìí wàá mọ̀ pé inú aginjù ni, má jẹ́ ń bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́rọ̀ ẹ o. so mọ̀ pé ìran asọ̀rọ̀ ṣẹ kì í sọ̀rọ̀ dànù. mo tún máa bá ojú ọjọ́ sọ̀rọ̀ torí ẹ, á ní kí ẹ̀sìn ó ta lé ẹ, a máa fi déètì ọjọ́ tó máa ṣẹlẹ̀ má dẹ̀ sọ sáyé. bí ò bá dẹ̀ ti rí bí a jẹ́ pé kò sọ́lọ́run lókè, ṣùgbọ́n ẹ jẹ́ kí ọlọ́dẹ kó pe ajá ẹ̀ sí tòsí. ajá tó ń gbòye bá wípé kì í ṣe gbogbo ajá, kì í ṣe gbogbo ẹranko lajá ń gbó mọ́ o. so mọ̀ dí, má taṣọ àgbà mọ́lẹ̀ o. ẹ̀yin tèmi, wòlíì akọgun tí Lizzy Anjorin tí ó ń drag láti ọjọ́ mélòó, ó ti reply Lizzy Anjorin ó reply tìpìtìpì ní arákùnrin yìí ó fi reply Lizzy Anjorin ó sì sọ fún wípé kí ó má ṣe tẹ aṣọ àgbà mọ́lẹ̀. ó ní òun ṣe wòlíì onítààyè, ó ní àwọn wòlíì tó tún jẹ́ pé ìmọ̀ ìjìnlẹ̀ wà lára wọn ní òun. ẹ̀yin ìjọba, jẹ́ wàhálà ó ti ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká gbádùn èyí tó kù. tó o bá taṣọ àgbà mọ́lẹ̀ o lè má ra sọ dàbora o. wo bí mẹ́ta lọ̀já àwọn àgbà o. kí ni mo pè yìí? mẹ́ta lọ̀já àwọn àgbà. ọ̀já àkọ́kọ́ ọmọ náà fi ń pọ̀n, ọ̀já abiyamọ ni wọ́n ń pè é, òun náà máa fi ń pọn ọmọ, òun ló ń su ọmọ mọ́ ẹ̀yìn ìyá rẹ̀ tó fi ń jẹ ọmọ tán fi ń so gbọ̀ngbọ̀ngbọ̀n. èèyàn kì í bímọ kó má lọ́jà abiyamọ o. ọ̀já ẹlẹ́ẹ̀kejì ọ̀já ṣàkì ni wọ́n ń pè é. ọ̀já tí wọ́n ń pè lọ́jà ṣàkì yìí làwọn awo ń lò. wọ́n á máa ṣe kí ni? wọ́n á máa fi lé èjìká tàbí kan wé lọ́rùn. kí ni ìtumọ̀ rẹ̀? kì í kàn ṣe fásán, kì í ṣe yúnífọ́ọ̀mù nìkan. òun gangan tán bá ti ń wọlé awo lọ, òun gangan ni significant wọn, signature wọn pé àwọn awo ló dé yìí. ìyẹn fún àwọn tó ń ṣawo. ṣé kí n wá sọ fún ẹ, àtọ̀já àkọ́kọ́ tó jọ̀já abiyamọ, àtọ̀já ṣàkì yìí, ọ̀já ayé ni wọ́n. ọ̀já kan wà tán pè ní ọ̀já ọ̀run. ṣé kí n sọ fún ẹ, ọ̀já ọ̀run orí ni wọ́n fi ń bò òun rèé. àwọn tó bá jẹ́ àgbà wòlíì ló ń lò. tó o bá lágbà ńlé lọ pèdè tí mo pè yìí fún wọn, má jẹ́ ń wí ọ̀já lérí wọnú ko torí tiẹ̀ o, yóò lágbára díẹ̀ o. bó o bá lágbà ńlé, wá àgbà lọ sábà. tó o bá dábàá wá bá àgbà kó o pa ọ̀rọ̀ yìí tí mo sọ yìí fún wọn pé wòlíì akọgun sọ fún ẹ pé fìrífìrí òkú lajá ń rí o. ìran ajá kan kì í rí fìrífìrí inú. tí n bá túnú fún ẹ àti tó ń ta aṣọ yìí, ó jẹ́ gbájúmọ́ aṣọ tiẹ̀ kó o má ta. àwọn tiẹ̀ ń wọ ẹ báyìí, wọn ò bẹ́ẹ̀ sọ o, kán má bàa padà bẹ́ẹ̀ sọkún o. eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré olófin gejẹ o. lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ tó pe Èlíṣà ní apárí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn nílé wọn. èmi ò ní kó o má bú mi, ṣùgbọ́n ọjọ́ tí n bá ráyè tí n bá bù ẹ jẹ, wàá mọ̀ pé eyín ọká torí yẹn ó yàtọ̀ sí gbogbo eyín tó kù. téyín ọká bá bà ẹ́ sà, téyín ọ̀kan bá ti gé hàn, tèrìkì àgbà ni o. ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o. má taṣọ àgbà mọ́lẹ̀ kó má bàa rìn wòwò. ẹ kìlọ̀ fún ẹni bá létí o. wòlíì akọgun ṣe wòlíì